Hallelujah. Èní ni ọjọ́ kẹrin, ìpele kìíní nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo àhámọ́ tí wọ́n kàn lòdì sí ìgbéyàwó mi, ó yá fọ́ sí wẹ́wẹ́ lórúkọ Jésù. Fọ́ sí wẹ́wẹ́ lórúkọ Jésù. Gbogbo àhámọ́ tó gbé ìgbéyàwó mi pamọ́ sí, ó yá fọ́ sí wẹ́wẹ́, fọ́ sí wẹ́wẹ́ ní orúkọ Jésù. Fọ́ sí wẹ́wẹ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àmì ìkórìíra lórí ayé mi tí yóò sọ ìgbéyàwó mi di ogun láyé, ó yá parẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Parẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Ó yá máa parẹ́, máa parẹ́, máa parẹ́, máa parẹ́, máa parẹ́ ní orúkọ Jésù. Ó yá ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Àmì ìkórìíra ó yá máa parẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Máa parẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ohun èlò búburú tí wọ́n ti gbìn ṣáájú sínú ìgbéyàwó mi, ó yá rìn jáde, ó yá sá jáde kí o sì gbaná dànù. Ó yá pàdánù ibùgbé rẹ ní orúkọ Jésù. Ó yá gbiná, sá jáde, gbiná, sá jáde kúrò nínú ibùgbé rẹ ní orúkọ Jésù, kí ibùgbé rẹ kó sì dahoro ní orúkọ Jésù. Orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo lé gbogbo ọ̀tá ìgbéyàwó sínú òkun pupa pẹ̀lú idà iná ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá ìgbéyàwó mi, ó yá mo lé yín dànù sínú òkun pupa, sínú òkun pupa, sínú òkun ìgbàgbé ní orúkọ Jésù pẹ̀lú idà iná. Ó yá mo tì yín sínú òkun ìgbàgbé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí àìlera já ìdè rẹ nítorí àgọ́ ara mi kì í ṣe ibùgbé rẹ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àìlera, ẹ̀mí àìsàn, ẹ̀mí kò gbóná kò tutù, ó yá jáde, já ìdè rẹ, já ìdè rẹ, já ìdè rẹ lára mi, já ìdè rẹ lára mi, ó yá jáde lára mi nítorí àgọ́ ara mi kì í ṣe ibùgbé àìsàn ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, jẹ́ kí agbádá ìwòsàn rẹ bà lé ara mi, jẹ́ kó bà lé ọkàn mi, jẹ́ kó bà lé ẹ̀mí mi báyìí ní orúkọ Jésù. Agbádá ìwòsàn Ọlọ́run alààyè, ó yá bà lé mi, bà lé mi, bà lé mi, bà lé mi, lórí mi, lójú mi, lára mi, ó yá bà lé mi lórúkọ Jésù, lórúkọ Jésù. Agbádá ìwòsàn Ọlọ́run alààyè, ó yá bà lé ara mi, bà lé ọkàn mi, bà lé ẹ̀mí mi báyìí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo irúgbìn Sátánì tó ń fa àìsàn sínú àgọ́ ara mi, ó yá gba ìfàtú nípa iná ní orúkọ Jésù. Ó yá di fífàtú, di fífàtú, di fífàtú lórúkọ Jésù, di fífàtú lórúkọ Jésù. Di fífàtú gbogbo irúgbìn Sátánì, irúgbìn oṣó, irúgbìn àjẹ́ lágọ̀ọ́ ara mi, irúgbìn àìsàn, ó yá di fífàtú ní orúkọ Jésù, di fífàtú ní orúkọ Jésù, di fífàtú nípa iná, nípa àrá, di fífàtú nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, nípa agbára àgbélébùú, di fífàtú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ọgbà ẹ̀wọ̀n, gbogbo aṣọ́gbà ẹ̀wọ̀n Sátánì nínú ìpele tẹ̀mí tó ń jẹ́ kí ohun rere máa yàbàrá kúrò lọ́dọ̀ mi, ó yá túká sí ìdahoro, túká sí ìdahoro, túká sí ìdahoro ní orúkọ Jésù, túká sí ìdahoro. Gbogbo ẹ̀yin aṣọ́gbà ẹ̀wọ̀n ti Sátánì ní ìpele tẹ̀mí tó ń jẹ́ kí ohun rere kó máa yàbàrá fún mi, iná jó yín run lórúkọ Jésù. Iná Ọlọ́run yá sọ wọ́n dahoro, sọ wọ́n dahoro, sọ wọ́n dahoro, sọ wọ́n dahoro ní orúkọ Jésù. Iná Ọlọ́run alààyè sọ wọ́n dahoro ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo ṣe ìparun fún gbogbo Jẹ́ríkò àdáni mi lónìí. Kò sí ipa búburú tí yóò tún gbé wọn dìde mọ́ ní orúkọ Jésù. Gbogbo ogun Jẹ́ríkò yẹ máa wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀. Ẹ má ṣe gbérí mọ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi. Ó yá ẹ má ṣe gbérí mọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Èmi kò ní kú o bí kò ṣe yíyè. Iye ọjọ́ ayé mi ni èmi yóò múṣẹ nínú ire àti ìṣerere ní orúkọ Jésù. Èmi kò ní kú bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa ní orúkọ Jésù. Iye ọjọ́ ayé mi ni èmi yóò múṣẹ nínú ire àti ìṣerere ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, mú mi kúrò nínú àfonífojì, gbé mi lọ sórí òkè téńté ní orúkọ Jésù. Èmi kì í ṣẹni ilẹ̀. Ó yá Olúwa gbé mi kúrò nínú àfonífojì. Ó yá gbé mi lọ sórí òkè téńté ní orúkọ Jésù. Gbé mi lọ sórí òkè téńté ní orúkọ Jésù. Gbé mi lọ sórí òkè téńté ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. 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 Gbogbo àmì ìdánimọ̀ ibi lórí ayé mi, ó yá ṣí dànù nípa ẹ̀jẹ̀ Jésù, ṣí dànù nípa ẹ̀jẹ̀ Jésù, ṣí dànù nípa ẹ̀jẹ̀ Jésù. Àmì ìdánimọ̀ àwọn òkùnkùn, àmì ìdánimọ̀ ibi lórí ayé mi, ó yá ṣí dànù nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣí dànù, ṣí dànù, ṣí dànù, ṣí dànù nípa ẹ̀jẹ̀ Jésù, ó yá ṣí dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Gbogbo ìgbèrò ọ̀tá nípa ayé mi nínú ọdún yìí, ó yá gbiná sọnù lórúkọ Jésù. Gbogbo ìgbèrò ọ̀tá lórí ọ̀rọ̀ mi, lórí ayé mi nínú ọdún yìí, ó yá gbiná, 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 gbiná lórúkọ Jésù. Gbiná sọnù lórúkọ Jésù. Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ó yá tẹ̀bá
gbogbo àyíká ẹ̀mí òkùnkùn tó ń pa tàbí tí ó ń bàjẹ́ gbígbòòrò iṣẹ́ ọwọ́ mi ní orúkọ Jésù. Gbogbo agbára òkùnkùn láyìíká àti àyídà tó ń fẹ́ pa iṣẹ́ ọwọ́ mi, tó fẹ́ pa okòwò mi, tó sọ pé òun fẹ́ ba gbígbòòrò okòwò mi jẹ́, Olúwa tẹ̀ wọ́n bá, Olúwa tẹrí wọn bá, Olúwa tẹrí wọn bá, Olúwa tẹrí wọn bá, lórúkọ Jésù. Olúwa dìde kó tẹ̀ wọ́n bá ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Agbègbè búburú kò ní gbé iṣẹ́ ọwọ́ mi mì ní orúkọ Jésù. Agbègbè búburú ò ní gbé iṣẹ́ ọwọ́ mi mì. Agbègbè búburú kò ní gbé òwò mi mì ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Ó yá ìwọ iṣẹ́ mi, ìwọ òwò mi, ó yá lọ sí Rehoboti rẹ ní orúkọ Jésù. Ó yá kọjá lọ sí Rehoboti rẹ, kọjá lọ síbi ìsinmi rẹ lórúkọ Jésù. Ó tún ṣe làálàá mọ́ iṣẹ́ ọwọ́ mi, òwò mi, kò tún ṣe làálàá mọ́, kò tún bọ́ síbi làálàá mọ́. Ó yá bọ́ sí Rehoboti rẹ, ó yá bọ́ síbi ìsinmi rẹ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Ohun àṣìṣe kò ní fọ̀ lòdì sí iṣẹ́ ọwọ́ mi ní orúkọ Jésù. Mi ò ní ṣìṣe, mi ò ní ṣìṣe. Gbogbo pẹpẹ àṣìṣe ó yá máa fàya nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá máa fàya. Ohun àṣìṣe kò ní fọ̀ lòdì sí iṣẹ́ ọwọ́ mi, kò ní fọ̀ lòdì sí òwò mi ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Èmi kò ní tẹ́wọ́ gba ìgbèrò òkùnkùn lórí ọ̀rọ̀ òwò mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi lórúkọ Jésù. Ìgbèrò òkùnkùn tó fẹ́ gbé òwò tàbí iṣẹ́ ọwọ́ mi sin irọ́ lẹ́pa, ó yá mo kọ̀ lórúkọ Jésù. Jésù Kristi ní agbàdúrà. Ohun ìrẹ̀sílẹ̀ tó ń sọ̀rọ̀ lòdì sí iṣẹ́ ọwọ́ mi tàbí sí òwò mi, mo pa ọ́ lẹ́nu mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Mo pa ọ́ lẹ́nu mọ́. Ó yá dákẹ́jẹ́, ó yá dákẹ́jẹ́, ó yá dákẹ́jẹ́ lórúkọ Jésù. Dákẹ́jẹ́, dákẹ́jẹ́, dákẹ́jẹ́ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo ohun ìdálẹ́bi tó ń sọ̀rọ̀ lòdì sí iṣẹ́ ọwọ́ mi tàbí sí òwò mi, ó yá gba ìpalẹ́numọ́ nípa agbára àgbélébùú. Ó yá gba ìpalẹ́numọ́, gba ìpalẹ́numọ́ ní orúkọ Jésù. Gba ìpalẹ́numọ́ ní orúkọ Jésù. Gba ìpalẹ́numọ́ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Àìgbọràn kò ní ba ayé mi jẹ́. Mo kọ̀ láti ṣàìgbọràn sí ohun Ọlọ́run. Mo kọ̀ láti ṣàìgbọràn sí ìtọ́ni Ọlọ́run lórúkọ Jésù. Àìgbọràn kò ní ba ayé mi jẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo májèlé ògo, èèwọ̀ àyànmọ́ nínú ẹ̀jẹ̀ mi, ní ẹ̀jẹ̀ Jésù yá fọ̀ wọ́n jáde, fọ̀ wọ́n jáde, fọ̀ wọ́n jáde lórúkọ Jésù. Gbogbo èèwọ̀ àyànmọ́ tí mo ti jẹ́ tó wà nínú ẹ̀jẹ̀ mi, gbogbo májèlé ògo, ó yá Olúwa ẹ̀jẹ̀ fẹ̀jẹ̀ rẹ parẹ́, fẹ̀jẹ̀ rẹ fọ̀ wọ́n jáde ní orúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ fọ̀ wọ́n jáde, fẹ̀jẹ̀ rẹ fọ̀ wọ́n jáde ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Agbára Ọlọ́run ó yá fàtu gbogbo ẹ̀mí búburú tí ó dúró sẹ́nu bodè ìpele tuntun mi, ó yá fà wọ́n tu, fà wọ́n tu, fà wọ́n tu. Agbára Ọlọ́run alààyè fa gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ̀mí búburú tó dúró sí bèbè àlàjá mi, ó yá fà wọ́n tu ti gbòǹgbò, fà wọ́n tu. Olúwa fà wọ́n tu ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Gbogbo agbára tó dè mí mọ́lẹ̀ sínú ìrírí búburú agbègbè mi, ó yá yangbẹ nípa iná, yangbẹ nípa iná, yangbẹ nípa iná, yangbẹ nípa iná. Gbogbo ìrírí búburú agbègbè mi, ibi tá ti bí mi, tó fẹ́ dè mí mọ́lẹ̀, ó yá yangbẹ nípa iná. Gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbiná sọnù lórúkọ Jésù ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Ohun gbogbo tí ọ̀tá ti gbé kalẹ̀ lọ́nà tó lòdì sínú ayé mi, ó yá gbà àtúnṣe, ó yá gbà àtúnṣe, ó yá gbà àtúntò, gbà àtúngbé kalẹ̀ ní àti òkè wá ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Ohun gbogbo tí ọ̀tá ti ṣètò lọ́nà tó lòdì sínú ayé mi, ó yá gba ìṣàtúntò láti òkè wá, gba ìṣàtúntò, gba ìṣàtúntò, gba ìtumọ̀ láti òkè wá. Olúwa ṣàtúntò ayé mi, Olúwa ṣàtúntò ayé mi ní orúkọ Jésù Kristi. Ṣàtúntò ayé mi ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Mo kọ̀ láti ṣe làálàá lábẹ́ ẹ̀mí ìjákulẹ̀ àti ìdáyàfò ní orúkọ Jésù. Mo kọ̀ láti ṣe làálàá lábẹ́ ìdáyàfò, lábẹ́ ẹ̀mí ìjákulẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìjáyàfò àti ìjákulẹ̀, ó yẹ ẹ máa gbiná, ó yẹ sá jáde ní ibi kọ́lọ́fín yín. Ẹ máa gbiná, ẹ máa ṣòfò, ẹ máa gbiná, ẹ máa ṣòfò ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. Olúwa ṣàfihàn ìwàláàyè rẹ nínú ayé mi, nínú gbogbo agbègbè ayé mi ní orúkọ Jésù. Olúwa fara rẹ hàn, bàbá fagbára rẹ hàn, bàbá fagbára rẹ hàn, kí gbogbo
gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí gbogbo ayé. Bàbá fagbára lórí ayé mi, Olúwa fagbára rẹ̀ hàn, Olúwa fipá rẹ̀ hàn. Jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Ọlọ́run alààyè ni mò ń sìn. Olúwa fagbára rẹ̀ hàn, fi ìwàláàyè rẹ̀ hàn lórí gbogbo agbègbè ayé mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ó ní ìwé mímọ́ sọ wípé mo jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí Ábúráhámù olótìtọ́. Mo jẹ́ alábàápín nínú gbogbo ìbùkún Ọlọ́run látọ̀run wá. A ti kọ̀wé rẹ̀ pé Ọlọ́run ti bùkún gbogbo àwọn ọmọ rẹ̀ pẹ̀lú gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run. Ẹ kí hallelujah. Praise the Lord.